ìdí mẹ́ta láti fi ìdìbò yẹn a fi kọ́ wọn lọ́gbọ́n pé àbí sọ̀dẹ̀. Nítorí pé múkù náà pè wá sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé a kì í ṣe múkù. Ìdí kejì ibi la ti ń pawó wa àtọrọ jẹ lọ́wọ́ wọn. Àbẹ́yìn tọrọ jẹ ní. Bí wọ́n bá gbé owó wá fún yín ẹgbàá, ẹ̀tọ́ yín ni pípín lówó wọn, owó wa ni. Ebi ò pa mẹ́kọ́ o, ebi ò pa wá o, àdè jẹun lábẹ́ wọn. Ṣé rí ẹjẹ́ ìsọ̀nfọ́ fún yín? Àwa ìgbádùn àwa yé wa. Wọ́n ní okun lẹ̀gbádùn oúnjẹ. A mọ ọ̀wọ̀, a mọ ẹ̀tọ́. Bàbá ń bára wa sọ̀rọ̀ bá ń ṣe ẹ bá bínú. Kò ń ṣe nítorí ìkojò. Àbí wọ́n ní yíyọ ẹkùn bí ìkojò náà. A máa ń ṣe àkọlé nítorí ìwà wa bí iye wa. A ń ṣàgbẹ́. Bí ètí ilé bá lọ làwọn ọdún ti máwò yọ. Ilé bá lọ làwọn Àwa ń sọ̀rọ̀ ọmọlúwàbí. Àwọn wá wò ó bíi pé ọ̀dẹ̀ ni wá. Ọmọlúwàbí ni GNI. Wọ́n wò ó bíi pé wọ́n wá sí ẹ̀rẹ́ wa jẹ. Ó tó gẹ́ sọ fún ìgbọ́n lẹ́gbẹ̀ẹ́ pé ó tó gẹ́. ADC bàbá ti kò yẹ fún o. Ẹgbẹ́ ìkọ̀ọ̀kan ló wá. Olórí ọlọ́ṣà Òkè ọ̀pẹ̀tẹ̀ ọwọ́ yín dà. Now let me say this. Great Nigeria